آله وصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. الحمد لله رب العالمين. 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 الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. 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 آمين. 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 آمين يا الله. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. وقوا دعوا وتمشي لبابو. أبى لا تري باسما تو. لا تدو بابا وافق بابا شو عالم. عليكم كير الله ولا مسابا جوجو فما. آمين. عليكم أنور الله ولا مسابا جوجو فما. آمين. عليكم أفوري جير مسابا جوجو فما. آمين. وما ما ماليري تيوان إذا توفي كاري جوجو واتي واقب بفوما توفي دانا مسابا شبه فما. آمين. بسم الله يقول هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. أبا شو عالم توني ما بابا لوري. Adukwa lodo olon. Ibati woku onle. Kalukuna la sadwa. Olon si jandong u dada. Ibata wasile wana. Olon tuwa jojeronu. Olon wo. Kukwa kwa tiba baba. Olon jomba ma ku onle. Olon masa jama lori kama bori. Amin. Iwale waba yina. Olon masa bafi sore son. Amin. Olon alubarika nebi lodo ori olon. Amin. Isore tofi ma soru. Olon masa basa li kumore fon. Amin. Kwa bambe nule kama be kwa lu sore olon. Amin. Kwa bambe la dugo kama be kwa lu sore olon. Amin. Kwa bambe nilu ulu masa bafi sore soba baba loni. Amin. Kwa bambe lini ni ajo. Isore olon. Olon masa bafi son. Amin. Ata wati wo. Baswara wala toke dele. Amin. Ya wa imadolo nseku fuma olo masa basi wa kwele kwele. Amin. Olo masa basi wa kwele kwele. Amin. Olo masa jati bota wuda. Amin. Majoni waju ogba imajale ya ogba waju. Amin. Kala Qur'ani lodo olong. Amin. Bismillah ikul huwa Allah. Bismillah ar-Rahman ar-Rahim. Kul huwa Allah wa ahad wa Allah usamad. Lam yalid wa lam yulad. Walam yakul lahu kufuwan ahad. Amin. Oba olo ye baba oba olo ni la toke dele. Oba elati baba oba lukma akba. Obi ka ruwo gba awon oloye baba oba Ilorin lato kedele Olorun sa boyin la siri mobala. Amin. Olorun tuna siri eni kokan yin. Amin. Alquran lodo Olorun. Amin. Aye eni kokan yin Olorun jo baje. Amin. Aye eni kokan yin bakan na Olorun jo baje. Amin. Beyin si jogun awon agbalagba leri daada Olorun ja ma tin o jogun eyin na. Amin. Malaikul huwa Allah. Bismillahir Rahmanir Rahim. Kul huwa Allahu Ahad Allahu Samad. لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. امين. بابا ماما اغبا عليكم العافيه اللهم صل على جوجو افون. امين. عليكم سوري الله اللهم صل على جوجو افون. امين. عليكم انور الله اللهم صل على سيف بابا ماما اغبا. امين. عليكم استجابه اللهم صل على جوجو افون. امين. الله البركه النبي لدوري الله. امين. باسيتو بابا ماما اغبا يي بابا ماما لي اولون جوري به فاونا. امين. ماما غامباري اولون جوري به فاونا. امين. ما واجاناسي اولون جوري به فاونا. امين. أبا ربنا أولون جوري بفاونا. آمين. يقول هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. وقل يا فاوى وقل يا إمام وأواتا دي أتواتا مبولو جوانا أتواتي لالولو نجالي واسي كيجي من يعيلوني أنو اللون جنبلا ريني كوكان والله ما موكو لاي لاي. آمين. يوبا موكو والله ما ساساليكم أنو فا ريني كوكان. آمين. يبقى جوا يعيني جمع جمع جوا والله ما ساباك با. آمين. والله ما سا يونوسي. آمين. كي يتاني كوكان وانا تانسين لاي وانا والله ما ساباك با. آمين. والله القرآن لدو. آمين. أي يني كوكان وانا والله ما جوبا جي. آمين. أي واباكان والله ما جوبا جي. آمين. قل هو الله كوكان. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد
لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين awon afa wa awon olore wa obe lati baba alaji agba ti won ti wa won waju re olohun ma sa ba salekun oke fun baba amen ma salekun anu fun baba amen ma salekun aforiji fun wa amen ore titun be lali kiyama tawo dama olohun ma sa ba se fun awon agbalagba amen alquran lodo olohun amen ma se to fun baba igbo awon yawo won na olohun ma sa ba ke won amen gbo awon ti won bi baba meji na olohun ba wa ke won amen awon afa won na olohun ma sa ba ke won amen gbo awon baba tesi le ba baba na olohun ma sa ba ke won amen ma se to fun baba alaji agba e baba alagege na olohun jori be fa won amen baba alagbaje olohun jori be fa won amen titari gbo awon afa wa lato kede re ti won be waju re olohun ma sa ba salekun ke fun amen bismillah kul huwallah bismillahir rahmanir rahim الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين أما فاواتي وان فوا لورو الله نجو مجو مجو لا يهي عليكم على في عرو الله مساء باجوكو يفوا آمين عليكم ربا دو الله باجوكو يفوا آمين عليكم صوري الله الله مساء باجوكو يفوا آمين على البركة النبي لدو الله آمين عليكم أمي كوكو باجوكو يفافا آمين عليكم أسكي الله مساء باجوكو يفوا آمين لقد جاءكم لي إلى في زاجة بسم الله الرحمن الرحيم لقد جاءكم رسول من أنفسكم عزيزنا عليه ما أنتم عريسنا عليكم بالمؤمنين رؤوف الرحيم فإن تولوا فكن حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم بسم الله الرحمن الرحيم لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا لم يكن الله كفوا احد امين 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 wo yin te mo yin na wa gbogbo nta nbere lodo olohun olohun sa se fe ni kokan yin ala albarika nabi lodo olohun gbogbo an baba wa ti won ni ka ma toro fun baba baba olorin alekun gbigba du olohun sa ba se fun wa alekun dun olohun sa ba se fun baba baba olorin alekun ore latodo re olohun sa ba se fun baba baba olorin bismillah kul huwallah bismillahir rahmanir rahim kul huwallah ahad allahus samad lam yalid wa lam yulad ولم يكن له كفوا احد امين يا والاتي لوبا او تي وان ماموا وان تي موتي تو نينا وا عليكم غبا دو اولو مسا با سي فون يانا عليكم دونا اولو مسا با سي فون وا gbogbo nti won ni laniyan ti won fi mo yi wa o yere olohun awon na si ma olohun sa ji ori be fun wa la la haula wala quwwata illa billahi bismillah kul huwallah bismillah ولا القران لا دول بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين بابا علامك صلى الله عليه وسلم الصلاه على رسول الله صلى الله عليه وسلم الصلاه على حبيب الله صلى الله عليه وسلم اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى اله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين إياك نعبد
آمين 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 يا الله الحمد لله الحمد لله الحمد لله يا رب العالمين كوساني توما كون لي باري بي تاباري كوساني توما كوساني لي فور وور سويا اما اولون تو اني اباري بي تاباري تو كادارا ري علي علي اه او يي كادوكو فولون الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين اتولودو اولون بابا وبا لوري اتي اغبغي ري Alon abon Olorun ji o ma da. Amina. Alon abon Olorun ji o ma da. Amina. Ba n ba benu ile ki won ma be pelu iso Olorun. Amina. Ba n be ladugbo won ma be pelu iso Olorun. Amina. Ba n ba benu ilu won ma be pelu iso Olorun. Amina. Ba n be le ririn aju won ma be pelu iso Olorun. Amina. Atawon ati gbugbo aso ara won. Amina. La kulli huwa Allah. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan أحد آمين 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 بابا وا افاجا باجي قل هو الله عليكم يونو اولون موسى با سوري تابو آمين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد آمين اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم فاستعذ بالله من الشيطان الرجيم فإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون من عمل صالحا فلنفسه ومن أساء فعليها قال ذرات خيرا يرى ومن يعمل مثقال ذرات شرا يرى فمن يعمل مثقال ذرات خيرا يره ومن يعمل مثقال ذرات شرا yaro aba makama wala dupe lodo olohun ti oba lo daada to di daada to ba wa na daada olohun wa fi eleyi se a lo ma fun won eni kokan wa na olohun fara ni wa amina tara unni wa olohun mo fara ni amina fara ni wa na amina qul huwa allah bismillahir rahmanir rahim qul huwa allah ahad الله صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين اترو لودو اولون الحاجي وا جوستيس اكبي مصطفى تو بو سودو اولون اولون كوكه امين اولون كوكه وما تخرب الدنيا بموت شرارها ولكن بموت
dáadáani. Wà á máa ta xarubu dunya bí ma o ti ṣira ni ha. Wàlá ké bí ma o ti lè akérò mi nà xọ́ra bu ha. Wàlá ké bí ma o ti lè akérò mi nà xọ́ra bu ha. Gbogbo èèyàn bú ti ń bẹ láyé. Bẹ́ẹ̀ni. Bọ́lọ̀nba kó wọn jọ. Bẹ́ẹ̀ni tó kó wọn jọ. Tó sì kó wọn lẹ̀. Ayé ò lè dá horo. Bẹ́ẹ̀ni kò ní máa ayé dá horo. Wà á máa. Wà á máa ta xarubu dunya bí ma o ti ṣira ni ha. Wàlá ké bí ma o ti lè akọrọ mi nà xara bu wa. Lọ́ba yọnu sí i. Bẹ́ẹ̀ ni bá wa kẹ́. Lọ́ba gbàgbọ́ rẹ̀. Lọ́ba sì kú sinmi fún. Gbogbo tó dáa lé ọlọ́mọ jẹ́ ọba jẹ́. Lakuli huwa Allah. Bisimilahi rahmaani rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Amin. Ọ̀rọ̀ sakatul fitiri. Bẹ́ẹ̀ni la fẹ́ bára wa sọ. Lọ́yẹ ká sọ lónìí. A máa ní débi sakatul fitiri. Gbogbo ala ti bọ́ láti mọ̀. O yé wa. Èyí tí ó ṣe wá láǹfààní. Tí ó jẹ́ ìrántí. Náà la ràn ra wa létí. Yá ayúhà làbínà àmànú takùláhà wálítà zúrí náfúsùn máa kọ́ dàmá tí lè gàdé. Yá ayúhà làbínà àmànú takùláhà wálítà zúrí náfúsùn máa kọ́ dàmá tí lè gàdé. Wàtàkùnlá iná lọ́ha kọ̀bí.
ti siwaju di ayojo alkiyama dojo ola yi ki lohun ti siwaju lawon se dada ramadan la wa yi baba khalifa won si ni ramadan wali ta'zurina fusum ma qaddamat lighadi wasaku allah inna allah khabirun bima ta'malun ramadan ma us lari yan ni ese te yan ba se wa yo ni kirama ese to se kirama dana o to de to bi ramadan ba de yo wa yo ku lara re la ni ku re re mo se ba nti ngba yi na ni o fi us lara wa a bere lo wa ara wa be se awon wa ta nwu yi na ni oye ramadan o fi wa us lara wa yo fi fo se ti o fi ba wa fo mo lara ori be ba nti nse yi ko ba nti nse yi ko editing jali naam o le lohun ja inu awon kaba iri ese be ni ese na ni ke yan ma jali da ko gbinu editing jali ole na loja ti ramadan fi de ko fo le na lenu ramadan ba ba tun gbawe ramadan tan ole na ni o tun ma ja ya ayyuhalladhina amanu taqullaha walitanzurina fusum ma qaddamat lighadin ni npa fa ti ramadan ti de o tun fi le ramadan yi na iro na ni npa wali ta uzurina fusuma qaddamati lighadi wa taqullaha inna allaha khabirun bima ta'malun eleyi ni ramadan o us re fọmọ pẹlu ose ati keke tọlọn si ni la anatullahi ala alkafirin okuronu gbugbu ana lake ko se ni ti o kenu wa ko se aya te yan danu le nlorin ko to ba dile omo kekere bayi ni o ba ni o ma bo ke ama lilo nko a lokewu akewu ni a lokewu oye wa ni atele atele ke o ma pa iro bomi olorun ni welu yauma idin lil mukazzibina se eni ti wa nkuro yi ni ramadan o wa us ara re wona ro lo ninu lakayi re ninu lakayi re be na ni naam ninu kabayi ri ese na gba ko gbi ese se o ni ka pa yan ye iba wa pa awon agba yan pa nbe be ni ye أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد ومن قتل مؤمنا متعمدا fajaza uja namo ala ni bo kirun bo gbawe bo yo saka bo lo maka esan temi olohun o fi san ina ja namo ni khalidan fiha ala ni ko si ni wo be ko tun jade ma lai lai khalidan fiha lo be ni gbere wa ghadiba allah alayhi wa binu si wa la anahu وعد له عذابا أليما
yɛrɛ da ni sin. Wa sɔ disɛ. Ani Musa alayhi salatu wa salatu wa salam. O bi ɔlɔn. Bɛɛni wɔlɔn wo. O ni kilo de tɔ ma binu mi a ba pa yan. O si binu. Ese tinu ma bi wɔlɔn. O ma ko o si ba yi fun o si ba yi fun o si ba yi fun. Lili ɛni o pa yan. Lili ɛni o pa yan. Maa ko tala ne Musa muta mi da. Musa mo fe bi o nse beni bi o nse wo Musa mo fe bi o nse kan ise ya ise ti mo ba bi o yi ngba na lo to wa gbesi oro to bi ni pelu pe mo nbinu ale Musa ni kini oni lo se kuku ko mo kuku kuku ko mo ise tin si nbe bi kuku mi mo opo ko to koye pe ale ru ama Nje je ka o mo ni pe omo ni koko la wa. Olorun je ari baba wa pe. Olorun je pe fun wa baba. Ah koko ni ya mi mama. Ah. Olorun je ari baba pe. Olorun lo mo ye igba ti mo lo ru ama fun ya mi ti mo lo ru yan. Ko da mo bi san ma ri ti fe ki won ri leri ni mo. I wa ku sinu apo. I wa lo ru lale. Ma ko tele na fusa mutamida. Sama koko bẹẹni o ni koko mọ o si sun bẹẹni o sun o si wa ko kalẹ yoo ko lọdọ ọlọrun yoo ko koko lọdọ ọlọrun bẹẹni ọdọ ọlọrun yin koko lọ ọmọ kalẹ ara wa ni kira nkumi kọ ma bọ ye oun bọ basu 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 ọ tẹ gbogbo koko ni fọ ọ fọ gbogbo ẹyẹyẹ ale Musa to gbe ida bẹẹni o tọ bẹ ọ para nkumi ise t'olorun ni kin se ti mo se ti nlo gbe f'olorun t'olorun fe wo koko ah o wa pada dodo olorun olorun ni ana Musa koko ti mo ni o mada koko ko gbe koko wa ni o gbe koko wa oni be ni o ti ma koko ohun da nkan bi iseju mewa sisin ti nbo rankumi kan ba de lo ba fo gbogbo koko na ko fara bale olorun ni kini won na wa se pelu rankumi na ah oni mo pa ni olorun ni bo ti binu ni bemi na ti binu be yan ba pa yin ma ko tele na fusa mutamida se sina ye sina ka se ise gbogbo kaluku ni ise ni baba ori omo re ka lowo rara omo re baba na nse egbon raburo ka lowo tori pe egbon na nse iya ori so fo ma re pe o gbodo sagbere mo iya na nse be ni ta ni afa so mo kewu afa ori omo kewu ka lowo ko kaluku pade bi pe a ni lo jabo fọlọrun la ilaha illallah bi fọlọrun ni bi wa be ni ta se asaniyatu wazani fajlidu kull wahidin minhuma ma atajal látọ̀dọ̀ obìnrin lọ́lọ́run ti gbé. azaniyatu. oníṣìnà lóbìnrin. alágbèrè lóbìnrin. wazani. àti oníṣìnà lọkùnrin. fọ́jìlì dúró kó lawa ìdè mẹ́ni ọmọ mẹ́ àtàjẹ́
Mani amila solaha
falinafusihi. ومن أساء فعليها ثم إلى ربكم ترجعون. تاولي سيني هولي يو يتو بكي سيتا هولي تجونو اني يودا كولي اتي اني تولو جالي tolo kayan mele akoko atawon ton ti bayi ro ko wo e be ni tolo nji mo won tawon na si dara won ma na dara won ma be ni baba ba dojo arki ama o le kan na lohun o pe won asariku wasarikatu faqita aydiyahuma jaza bima kasaba نكالم من الله. نعم كبار يريسي. لا إله إلا الله. شهادة الزور. شهادة الزور. جاري كي. أو سبيني. لو مي باي وا. مو جاري لي. منسو مو جاري لي. أو جاري إنو إنو كبار يريسي. إسي تو توبي. ina ni eri to lo je unu ka bayi ri ese ni se o to wa lo je ri ro to si mo pe iro na lo npa o si mo pe iro na ni eni ti to lo je ri nro se awe o wa fo ara ti e ma awe o wa yo wa je en ti o fo mo ka bere e je a fi esi ntan se You cabai, yes, then you come by your jay. Then you come by your jay. Then you come by your jay. Come for a new by your jay. Ah, it's your say. Who are we lay your long off? Eh, you see, man, say, who are we lay? You call you do your long, come out do your long by day. Conneri borrow, cousin Catanwa, or do your long lawa. You know, long now, you know, see what? Call you on, see, say what? Ko yonu si wa wa ko yonu si oro wa nta ko yonu si aniya wa nta nbere lodo Olorun nta nbere nanu ere eni to ba si wa ri bayi ni awe Ramadan ni o ma pa ese rere nkan to nba bo tele ka ri o to de gbejule igba ta we wa de o de yi wa na Olorun Olorun mi o gbogbo eyi ti n ba bo yi beeni ti mo gbe mo yo wo yo se ku nbe patapata mo jawo mo je se nbe feriji mi Olorun tun de die mo Olorun wa feriji ama kama kini kan wa la mi use ru ala ma fa alladhina iza fa'alu fa'ishatan aw zalamu واستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون الذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله. أنا بسي سي. لا نسوى سي سي. سي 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 ذكروا الله. وَاسْتَغْفِرُوا لِذُنُوبِهِمْ وَمَنْ يَغْفِرُ الذُّنُوبَ إِلَّا اللَّهُ وَلَمْ يُصِرُّوا عَلَى مَا فَعَلُوا وَهُمْ يَعْلَمُونَ اللهم آمين. الذين إذا فعلوا
عائشة ظلم أنفسه ذكر الله نباتي نتي ألون فتكفر لذنوبه وطرو داري جيسي فمن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون نبتين لون ولم يصروا على ما فعلوا ولم يصروا على ما فعلوا asi fese rin le leri ese wa ta se a tun wa mo yoko ra be ya fese rin le ma a wa ma dunu leri olorun ni eri to ba fese rin le ni o ni leri yin oni ra fori je mi olorun a gbogbo en ti o ba fese rin le leri ese to se to si tuba olorun fe rije olorun sa fe rije wa amen abe olorun amen afola kunira re be o amen afola irada re be o aforiji re ne loku bayi tani o se lohun nu bayi ko en ko dide ko nawo pe emi o se lohun ri se lohun ri ninu wa yi ko si ko lo oforiji wa ni to lo mo sa saforiji fun wa amin la magfilla na ma kadamna wa ma akharna wa ma asrarna wa ma a'lanna wa ma anta a'lam bihi minna آمين مقدم وانت المؤخر وانت على كل شيء قدير آمين آمين بالإجابة الجدير آمين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم آمين كل العرب آمين راجعك مصطفى كبير بني جوسيست إن يداداني أما الوابي كوزي إنك كتودي ميري قولين جوت أنتين بي الله أما الله بي وليم وما أنوى وما ري wa gbogbo nkan lenu re lati gba na le ni ti mo pe eyan daada ni eni re ni o ni awon omo awon mefe fa yi o ohun gan na lo nko won lalukurani fun rara awon allah e wo se la kiru lo tun ma wa raye ko yan ni alukurani awon afa won fi mo hanra won laarin awon kan ni mo esin ti anabi dauda ọpọ ju ẹsin ti anabi suleimana lọ awọn kan ni ẹsin ti anabi suleimana ọpọ ju ti anabi dauda lọ won wa gbe sira won won ni bẹẹni irun tọlọrun ko ti anabi suleimana bo ba ko ti anabi dauda anabi dauda ni roju pa nse lọhun allah ọlọrun ko nkan ti ru awọn eleyi hun tọpọ esin to raye ise tọlọrun Allah mo saake amen mo saake amen mo sa yonusi amen Allah gba bo re amen si kun si mi fun amen la kul huwa allah bismillahir rahmanir rahim kul huwa allah ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad Adelon baba o ba lori amen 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 amin sallu ala nabiyyi al-karim lakad jaakun li'ila fi ekunere ala fi ara ton narata olon ba wa se fun baba imam wali agala wi agbaye maja fa wo si so lai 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 maja ayo si afa wa gbo lai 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 ala nabiy wa muhammad lakad jaakun li'ila fi bismillahir rahmanir rahim laqad jaakum rasulun min anfusikum azizu alayhi ma anintum arizun alaykum bil mu'minina ar-raufur rahim fa inta wallahu fa kul asbi allah لا إله إلا هو علي توكلت وهو رب العز العظيم بسم الله الرحمن الرحيم لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على النبي المصطفى
permission. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إكيالون، أولاولون، أتورى جنتي تاني، كم أبى بقول أقول أجيت لاي لاي، آمين. الله أكبر الله أكبر. الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح الله أكبر الله أكبر لا إله إلا الله لا إله إلا الله سيدنا محمد رسول الله عليه السلام الله الحمد لله الذي أنعم ومن على المسلمين بهذا الشهر الكريم الذي فيه تقبل الأعمال وتصلح الأحوال وتفتح الجنان وتغلق أبواب النيران وتطهر الأبدان بكثرة تلاوة القرآن Oba ti o se dera to po ati ore to po fun awa muslimi pelu po fun wa ni osu apanle yi osu to ja si pe ni ninu e Olorun ti se tan lati gba gbogbo se wa anabi Olorun o so kale si sama akoko
yo mo wa pe tani o beere nkan lowo mi kin fun tani o pe mi olorun ba kin da lohun ninu osu na le kwa aljanna ati si gbogbo e kale gbogbo ti je le kun na ati ti pa gbogbo ara muslimi ati fo mo pelu alquran kike onkaluku ti di eni to mo kanga kanga wa ashhadu an la ilaha illa allah وحده لا شريك له شهادة تنشرح بها الصدور وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين أنجري إبقوا سيابا كان في الله okan soso ni o ko si orogun fun ije riwa yi olorun ba fi sipaya agbaye ni kokan wa ba wa fi pa ibanuje ni kokan wa re ba fi pa gbogbo ti je rokero ko ni gbaya ba fi pa re atun je ri pe ati waju wa nabi wa muhammad eru olorun ni ojise olorun oba ni anabi to ja si pe ni on lo mu ike ati ola atanu yi wa ba wa ike olorun alafi olorun ore aje nje tan re ko ma ba siwaju wa muhammad ko ma ba won ara ile re ko ma ba won sabe re ati gbogbo eno ba tele ta nabi na pata pata yaqulul haqq tabaarak wa ta'ala mukhatiban nabiyahu alkarim a'udhu billahi minash shaitanir rajim inna fatahna laka fatahan mubina ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا رينو رمضان تاواي اوسوكاني توكون فو اوان ماني غباغبي سله ريسي ريسي to sele sa nabi muhammad to sele sa wa sabi nabi muhammad to mu olorun ba so aya yi kale lati fi se san fa nabi lori wahala ati fitina ta nabi ri papa julo lodo awon kefiri ni lo makka to fi wa se hijira ku nibe won pa won won na won won fitina won won wahala won won fi wa kuro won fi bo si madina won o tun dawo duro won bere si ma wahala won won fi won ba won keferi won ba won ja ija ninu awe wahala ninu awe fitina ninu awe olorun wa ri pe wa nabi muhammad o gbianju wahala re yi po daju daju won olorun ohun ti se isegun fun re anabi ohun sina fun ohun se isegun fun to foju han peregede ohun na ni lati wolu makka to ye pe won ti le oku nbe fun odun mejo wa nabi to wa para sibe olorun latara wahala re ase fun o lati fori ese re jin o ese to ti se siwaju lati oni lo apare fun o omi to tun se to ti se apare fun aforijin re anabi muhammad bakan na eyi to ja si pe ni ose seyin ati ose siwaju awon olorun ba ti pare fun o atun wa fi ona ma re anabi ati gbogbo awon to tele o ni oju ona toto pon aran si awo olorun oba isin be pelu re ni aran se toto bi ti o ni pada re pada leyin re lai lai ayuhal ikhwatu almu'minun kullama aqbala shahru ramadan tawafadat dhikrayatul iman wa mawaqit intisar alislam fa fi laylatin min layalihi alkhalida بينما الرسول عليه الصلاة والسلام يتعبد وحيدا في غار حراء نزل عليه جبريل الأمين في هذا الشهر بالوحي الأول من السماء من رب العالمين يقول له اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم
ninu ramadana ti awa yi ninu awe ta awa yi ta awe na ba ti de o ma ran wa leti awon mo ni gbagbe sele to po jantirere to sele ninu ramadan to ja ti pe na lo mu ramadana yi lo mu tobi lo mu niyi awon sele yi na kankan to sele ninu awon imani to fi han bi awon eni jon bi ase ni imani si then o si to fi han awon aranse tolorun se fa nabi muhammad paapa julo ninu osu yi ninu awon irisirisi isegun tolorun se fa nabi muhammad e ja so die nibe ninu osu ta wa yi ninu awon mani sele man le gbagbe sele lokan ninu awon oru osu ta wa yi anabi wa muhammad ama lo garu ira ninu gogo ira ama lo be lo joseph olorun wa lo loru kan ninu oru nu awe ninu osu ramadan ta wa nbe lati lo joseph fun olorun oba o ni kan lo wa nbe kesi wa nbe ni jibrilu so kale wa ba nabi jibrilu so kale wa ba nabi lo wa so fun anabi muhammad o mu wa yi akoko wa fun anabi muhammad o mu isi akoko wa fun anabi muhammad ijo na la nabi di oji si olorun oba olorun ran nise lo gbe edide kini jibril nso fun igbe ni ri anabi olorun ran si gugu aye ri anabi ama ikra ka ka pelu oruko olorun anabi ni mo tin ka kini ka yin ma ka oni ma ka se pelu oruko olorun anabi na ba bere se ka nka tele jibril ma ka pelu oruko olorun oba to deda odo mi eniyan lati bi eje kiki ma ka se olorun oba re ni fi tobi ju oba to ja si pe ni o fi mama gege oba to ja si pe ni o ni fi momo eyan ohun ti o mo tele olorun na ni fi momo eyan o wa nu anabi ni gbogbo awon gbolo won yi anabi wa di oji si olorun ninu ako ninu osu ninu oru kan ninu osu ramadan yi lo sele so anabi muhammad wa fi sabi'i ashara minhu أعز الله المسلمين بالنصر في غزوة بدر يوم الفرقان يوم التقى الجمعان يوم فرق الله فيه بين الحق والباطل فنصر الحق على قلة أنصاره وخذل الباطل رغم كثرة أعوانه ninu osu ta wa nbe yi nigba to di metadini ogun ninu osu na inu sele to tun sele sa nabi muhammad atawon sahabi anabi ohun na ni aranse to sele si anabi ninu ogun badar inu osu yi lo sele nigba to di metadilogun osu to ja si wipe ni ninu e lo olohun ya ero ati ododo oju to ja si pe ni awon ijo meji pade ijo musulumi àtijọ́ àwọn kẹfẹ́rí ẹ wá wòjọ́ àwọn mùsùlùmí wọn ò ju ọgọ́rùn-ún mẹ́ta àti mẹ́ta la lọ àwọn àjọ kẹfẹ́rí wọn èyí ṣẹgbẹ̀rún kan wọn èyí ṣe méjì kódà wọn èyí ṣe mẹ́ta ọlọ́run wá fi àwọn mùsùlùmí ó fi wọn gborí débi wípé ní ọlọ́run rán àwọn màláíkà tí wọ́n sọ̀kalẹ̀ tí wọ́n dájú kọ àwọn kẹfẹ́rí tí wọ́n bá ti gbá àwọn ẹlẹ́gọ́ orí wọn ó sì fò sọnù ẹ rí ọlọ́run wá sàrànṣe fún ànábì muhammad àti àwọn mùsùlùmí pẹ̀lú wípé ní onka àwọn mùsùlùmí níjọ́ náà wọn ju kékeré lọ onka àwọn kẹfẹ́rí sì lọ jantirẹrẹ síbẹ̀síbẹ̀ aránsẹ́ ọlọ́run bá nàbí aránsẹ́ ọlọ́run bá àwọn mùsùlùmí ọ bá àwọn sàábé ọ bá àwọn mùsùlùmí nínú oṣù yìí náà ni ara ń tọ́lọ̀ sí nínú oṣù yìí tó tóbi nù ni. wọ́n fi lahadi wọlé ìṣirí iná mi ramadan fi sanni ti fa mina mina hijira manalahu alal muslimin بالفتح الأكبر فتح مكة نينو سيلي توتو توبي جو توتوبي توتوبي تولان سيفو مسلمي نينو سوتا وانبي تولان سيفا النبي ومحمد ونا نبا تو دي تو سوي دي مكة للوغون نينو رمضان نيو دو كي جوتا النبي سيجيرا تو كو ني مكة تو دي عدو مجو تو دي بوزي مدينة إن لولان وبا سي مكة قادا فون ta nabi ti n jẹran ti ti n lala báwo lòun ó sì dé maka báwo lòun ó sì padà síbẹ̀ ọlọ́run wá sí fún ní ọdún kẹjọ lọ́jọ́ kọkànlélógún nínú oṣù ramadana lọ́lọ́run ṣe ìṣègùn náà fún lọ́lọ́run ṣe ìṣèpayá náà fún anabi muhammad ní ìtò tóbi jù tọ́já sí pé ní ọ̀rọ̀ nípa rẹ̀ ń bọ̀ wá. yakulu allah subhanahu wa ta'ala
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز عظيما نفعني الله وإياكم بالقرآن العظيم ورفع الله عنا غضبه ومقته ابا تدا وا سو باي او بين تي غبا لون با غبو اي با يو لون اورو دا دا دو وين يما سو لاتارا ري اولون تون اوان سين سي تي او بادا يو فوري اوان سين جين غبو ران با تيري تو لون تو تيري تا نبي وا غوا جو لو تي جيري ليري جي تي او توبي اولون با او ابيو بيلو القران bi waga sin tan fe fun wa pa ibinu re re mo ja ri binu re mo ja ri ja re iwo olohun oba amen الحمد لله والشكر لله أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أيها المستمعون الكرام أحباب المصطفى وهكذا في السنة الثامنة خرج رسول الله صلى الله عليه وسلم في 10,000 مقاتل من المدينة إلى مكة المكرمة وما هي إلا ساعات من اليوم 21 من شهر رمضان فتح الله فتحا مبينا لمحمد وصحابه صلوات الله عليهم أجمعين ويدخل المصطفى البيت الحرام فائزا منتصرا ليطهره من الأصنام وهو يقول جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا أدوك فون أولون أسيئي فون أولون أجري بكو سيوبا كان يفي أولون asi jari pe anabi wa muhammad eru olon ni oju si olon gbogbo eyin te nteti go kutuba wa losan yi eyin ni apale eyin ololufe anabi wa muhammad nipa oro fatihu makka ba anabi se pada si makka tolon si makka pada fa anabi leyin odun mejo ta anabi saku nibe ta won keferi le kuro nibe atawon sabe pelu wahala pelu fitina anabi wa pada si obo si madina anabi nbe ni madina inji si olorun ba anabi o je ore hun gege ba ti so le kan inla labu no si lo maka ilu re ni ilu ti won bi sinu o si nje na bi o si pada sibe papa julo ile olorun to wa nbe ta won kefiri ti won ti ko ebo ti won ti ko sa ti won ti ko ti anabi nwa bi o si fo mo o pe awon sahabe o pe won mara ti laarin odun mejo anabi ti ko jagun egberun mewa jo egberun mewa laarin odun mejo o ti ko ti an je jagun o ti ko won jo o wa ni oya e ja daju ko maka ta ba de maka to ba ja pe won ba fe ja ni ka ba won ja ka fi gba maka lo won ti won o ba si ni ja a wo maka ni rorun olohun sana si fa anabi won a mura won a lo won ko madina ngbade won de maka ni inu ramadana ni won de be gbogbo orin ti won rin lojo na yi kini won je lona kini won se lona ko to di wi pe ni ramadana e wojo osu ti won o fi rin
iye ojo ti won fi rin lati Madina lo si Makka ese ni won fi rin njo na iwon die ni balu ti won lo iwon die ni ese ti won lo iwon die ni rankunmi ti won lo iwon die ni ketekete ti won lo won se wahala yi ninu awe won tun wa ngba awe won wa wolu na nijo ti awe to di mokanlelogun ni won wo Makka ijo n lo Olorun si segun fun wa nilu Makka ti Olorun ba to wa so fun wa ninu alquran yi pe ni ododo ti de ododo ti de ibaje si ti kuro lona gbogbo aburu ti kuro loni Makka di mimo fun Olorun o de aye josin ti Olorun yato faye ti awon osa ti won kora won jo sibe o wa di aye imani o de aye ni gbagbo o kuro laye awon olusebo وينطلق صوت بلال بالأذان من فوق الكعبة ثم اجتمع المسلمون حول رسول الله صلى الله عليه وسلم يؤثر العفو والصفح على الثأر والانتقام فيقول يا أهل مكة ما تظنون أني فاعل بكم فيقولون خيرا أخ كريم وابن أخ كريم فيقول صلى الله عليه وسلم اذهبوا فأنتم تلقى صلى الله عليه وسلم ما أجمل العفو عند المقدرة صلى الله عليه وسلم النبي محمد ودلو مكة pelu awon jagun jagun egberun mewa ngba ta nabi wolu Makka won debe won wolu gbogbo awon kefiri tin saka kiri gbogbo awon ara Makka n saka kiri pe ni ah nkan de loni owo ti owo nabi ti te kuda won saka kiri anabi ni Bilal wo possible o ma perun irun ti won fe gbo lana ti won fe gbo ma pe kan ma gbo nisin nitulasi gbogbo awon kefiri won ba wole siwaju anabi won kojo siwaju anabi won ni wahala de loni oni la siwaju o la siwaju e do gbesa lowo awon oni la won je ya gbogbo ta won ti se awon ti daran loni awon ti keran loni won ni re anabi ah anabi wa bere lowo won anabi ni eyan ara Makka mo de o kile ro pe ise fun yin loni gbogbo yin ewo nte se fun mi te fi le mi jade odun kejo ni ti mo ti jade emi na wa de loni ipa mi ka gbogbo yin se fe ja ni won lawon lagbara won le ja kile wa ro pe nse fun yin loni ani aa ere anabi ba se ma wo lana e fi bi san bi ba se ma wo lana alapale eda ni o ba se ma wo lana alamoju ko ni o ba se ma wo lana alaforiji ni o ba se mo sinu bẹ́ẹ̀ náà la tún fẹ́ mọ̀ sí lónìí anabi ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sì bà mí sí lánàá ni bẹ́ẹ̀ náà ni mí lónìí bẹ́ẹ̀ náà ni mí lọ́la gbogbo ògbà bẹ́ẹ̀ náà lẹ́ bá mi mọ̀ yọ̀dá gbogbo yín ẹ máa lọ ìníṣẹ́kankan fún yín ẹni tí ọba gba ìsìláàmù kọ́ máa bọ̀ kọ́ wá gba ìsìláàmù kọ́ dẹ̀ ẹni tó lòun nígbà ìní pa ìní nà ìníṣẹ́kankan fún mọ̀ yọ̀dá yín mo ṣàforíjì fún yín gbogbo ohun tí ẹ ṣe mo gbàgbé ẹ ọlọ́run tí ẹ ti ṣe ń tọ́ dáa fún mi tẹ́bẹ̀ mi mọ ọwọ́ Makka yìí níwọ̀ àpẹ́lẹ́ gbogbo Makka ọ wá di ti mùsùlùmí gbogbo tí ń bẹ́ẹ̀ ó di ti mùsùlùmí kàábà ó di ti mùsùlùmí gbogbo ìjọsìn wọn wá ṣe níbẹ̀ jama kò sí ń tọ́da tó kéèyàn lámòjúkú o kò sí ń tọ́da tó kéèyàn láforíjì kò sí ń tọ́da kọjọ́ ka òun ó fúyẹ́ inú ramadana yìí lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fáànà bíi ìwọ náà ta lọ́kàn rẹ tún lé sí tinú ramadana yìí ta lè wọ́n tún níwò ní parí ìjà pẹ̀lú rẹ̀ ta ló tún lọ́ dáná rẹ nínú ramadana yìí èsè jù ànábì kọ́ gbàgbé ń tọ́ lọ kọ́ gbàgbé ń tọ́ kọjá lọ kí wọn náà ṣàforíjì kọ́ ṣàforíjì kọ́ dẹni mímọ́ bí aṣíwájú ànábì wa mohammed kọ́ dẹni tí ó jèrè bí ànábì wa mohammed láyé lọ́rùn pàápàá jùlọ nínú ramadana tá a wà yìí. ayuha ikhwatul mu'minun laqad an'ama allahu ala almu'minin بكل هذه الانتصارات في شهر رمضان عبر التاريخ وجدير بنا أن نقف لحظات مع الذكريات لنأخذ منها عبرة اليوم
وعزت المستقبل ولا ينصرن الله ما ينصره ان الله قوي عزيز ugbo jama muslimi eyin mu'mini ta jo ngbo to ba toni atara awon sele ta so yi to sele ninu ramadana ninu awon sele to gbe ramadana to bi atara imo bi ni olorun ma saran se fa wa muslimi olorun ma se dera fun wa olorun ma saanu wa pelu awon are san wa yi to gbe ramadana na olorun wa gbe fun wa ipe ni ejo se fun mi nbe be ti e seru wahala ta won to lo se wahala la nabi se ti ramadana fi to si won awon saabe e wo wahala ta ni won se e wo gun ti won ja e wo fatu maka ninu ramadana ninu awe gbogbo ti won se ni ramadana wa to si won awo se kan be olorun se fa wa ni ramadana gbogbo rire be awa na jo nse na ni ko si kankan to seku o wa to si muslimi karunun lori gbogbo awon ti itagbe wa fun wa yi o si to si wa ko janta ma ranti ni gbogbo gba ka ma wa mu wa si toni iwoye toni ka mu nibe ipe ni ah ase bayi lọlọrun se fa nabi ase bayi ramadana ri ase ore topo lọlọrun se wa na ni ramadana ka wa tun wa mu wa si ojo waju wa ipe ni kini wo na fe se fun islam ki lo fe se fun islam nta won to lo se ni ere re la wa nje yi nje wo na mona lati se nkan fun islam to ja si wi pe ni yo mo wa ninu akole o nka lo ko mura bi pe ni eni o ba ran esin olorun ba lowo lolorun ba ran lowo won to joko to ni gbogbo to ba wi lo ba islam ko si n tokan ah owo lo ni ni firan si lowo agbara ni firan si lowo imare firan si lowo oye re firan si lowo ipo re firan si lowo ola re firan si lowo ko le ja si pe ni awa na osorire gege bi awon be anabi muhammad atawon sabe bi se soriire in to ku ninu osu to wa ri keti lo o keti lo o a le tu soriire to po ju yi ta tin se bo leyin lo nitori bi ramadana ba tin lo si be loriire re n po si qurani kike odowo wa sara sisi odowo wa ore tita odowo wa iman si daada odowo wa iranti olohun odowo wa itele to olohun odowo wa itele ta nabi muhammad odowo wa ko mo wa ja si pe ni osu yo wa lo mo wa lowo ta ni ri nkan kan gba mu nbe torosu odun ti nbo ramadana ti nbo eni ti o soju re olodun nikan loye ya ayyuhal ladina amanu istami'u ila qawli rasulikum muhammad sallallahu alayhi wa sallam yaqul man sama ramadana imanan wa ihtisaban غفر له ما تقدم من ذنبه وقال أيضا كل عمل ابن آدم له إلا الصوم فإنه لي وأنا أجزي به صلى الله عليه وسلم بقول جماعة مسلمي أنت أقبل أو أقبل أتتي سورة سورة نبي محمد تيو تفجي ويبني inu osu ta wa yi inu orire to tobi la wa orire to tobi anabi ni gbogbo eno ba gba awe ninu osu ta wa yi to gba ramadan to gba pelu imani pelu nigbagbo to lagbara atakole kan to lagbara ko si nkan kan to lohun oba ti o se fun gbogbo ese to ti se siwaju patapata olohun o fori ejin ko ni lese kankan ma nbe oba jade ko nu ramadan esa akoko nu anabi tun ni gbogbo se o madama patapata gbogbo se to madama ba se oun lo ni ese esi ti wa nle fun ti o ma reti e ramadana nikan ni ese ti emi olohun ni mo ni ramadana ti n gba o emi ni mo lesan re o ko si pe ni esan kan ni emi olohun mo ni emi ni n gba fun gbogbo bo ba se wo bi mo le san lesan re bi o si po to ẹnìkan ò lè mẹsàn ramadana tó wọn gbà bí ó sì pọ tó bó o bá sì gbà á sí bó o bá sì ṣe sí bẹẹ náà lọlọrun ó sì sàn lẹsàn sí bí ó sì wá tó bí ó sì pọ tó bí ó sì tóbi tó bí ó sì gbẹrẹ gẹrẹ jẹjí ọlọrun nìkan ló yẹ ni ó sì san fún alẹsàn. kọ́lá ta'ala iná láyé amúrú bílà adìlẹ́wò ìhìsàn wò ìtà ìdílkùrbà wòye ni ha anilfàṣà ìwòlmùnkàrí wòlbàgì yàrìzùkọm la'allakum tadhakkarun ọba tọ́ da wa sọ báyìí dájú ọlọ́run ọ̀pọ̀ aláṣẹ pẹ̀lú ma ṣe déédéé
ati ma se dada ima toju an to ba sumo wa ka ma fun wa je ka ma fun wa mo ka ma ko fa won eyan ko ni bi wa baje iwa ti o de wa to fi ko iwa ote iwa da luru ikilo lele la to do Olorun ba ka le je ni ti ogbo ka le je ni dagbo Olorun je agbo Olorun je agba adua adua وقولوا آمين. من كما سي آمين. اللهم أعز الإسلام والمسلمين. اللهم بارنا الإسلام وسيادة. وأذل الشرك والمشركين. ودمر أعداء الدين. تا إسلام با باتي وانجي. وانصر عبادك المجاهدين في كل مكان. اللهم تقبل صيامنا. وقيامنا. وسجودنا وتلاوتنا لكتابك آناء الليل وأطراف النهار على الوجه الذي يرضيك عنا يا رب العالمين اللهم انصر سلطاننا سلطان المسلمين وانصر علماءه ووزراءه ووكلاءه وعساكره بالخير الى يوم الدين واكتب السلامة والعافية علينا وعلى الحجاج والجزاة والدعاة والمسافرين والمقيمين في برك وبحرك وجوك من أمة محمد أجمعين. الله العافية تكبو العافية تكبو أوري تكبو فيفا وانا بقوا قطا قطا أتوني ليوا أتالي جوا أتانتوا وانا هاج أتانتوا وانا لي أتانوا نيني هاجو أتانوا تون دولة تون الله بكا كان بقوا مسلمي أيه توا لوكي يكبي بوا سانوا توا نينو مي بوا سانوا إنه جوا النبي محمد قطا قطا أحسن كاكو تي باتي سي جوا النبي محمد تي سي مسلمي العافية ره أرانسي ره أوري ره دادا ره البركة ره بامو بابو بوا سبحان ربك رب العزة ما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين يغفر الله لي ولكم آمين.